kànlù kẹ́kẹ́ torí olórí mọ́lẹ́wà mi Rùkọ́yà ọlọ́jọ́ bí wà pẹ́ láyé ṣáàrí àbágbági mọ́lù òkòkò ewúrẹ́ ó fọ̀hún tó rẹ̀ ní wa mọ́gbà ń bá jó lónílùgbèlú ló jẹ́ ń dá wa torí wọn ní ṣàìkí ọmọlẹ́wà ọmọ lọ́dún a ní àbágbági mọ́lù sẹ́ àbágbági mọ́lù òkòkò ewúrẹ́ ó fọ̀hún tó rẹ̀ ní wa lájà Rùkọ́yà ọlọ́jọ́ bí wà pẹ́ láyé ọdọọdún àmà ní la máa ròbí lárórógbó ọdọọdún ní sápò máa rúwé ọdọọdún láàrọ̀ mi ráhùsà olórí Rùkọ́yàtù ọmọlẹ́wà máa gbọ́ ọmọ Kòròdú ṣe bí ọ̀gá rẹ̀ yín ẹ̀yin láṣàlẹ̀ jẹjẹ bí ẹni olóbìnrin àtẹ̀pẹ́ṣá ni wọ́n lè sẹ̀mí tẹ̀nà olórí Rùkọ́yàtù pẹpẹ ṣàlòwù ṣe nílé àárọ̀ àpẹ́láyé wọ́n lé igá àjùgbórin lọ́wọ́ Sodiq ṣòtún gbórin dé o happy birthday.